Rasulu Nabiyu Karimi Nabiyu Muhammad Nabiyu Allah Kulu wa nanu mukandamu Wafi kiramu wazimu wa kiramu Wafi kiramu wazimu wa kiramu Sali ala Muhammad Sali ala Muhammad Sali ala Muhammad صلي على محمد اللهم يا ربي صلي على محمد وسائر سادتي نبي صلي على محمد هو شمس نورا والنبي نجي هو شمس نورا والنبي نجي الله لا تسيري ونسنو ومو سموها سموها سمو سادة حال صلي على lọmọdé lágbà ẹ máa gbọdún o gbogbo onígbàgbọ tó ń bẹ níkàlẹ mo kí yín bámbám onígbàgbọ bá jí lóòrùn kò rí dájú wípé ohun ìsàlélúyà nínú ilé o kó máa jarúkọ jésù mẹta lọkàn bódìjọ sunday kó támọra kó dáríre ṣọọṣì kó lọ dúpẹ aláwọ ayídùn ọkàn ló jẹ ó bá a rè bí babaláwo bá jí lówùrọ kó rí dájú pé máa wọlé o alóyún kéwú àpàdà sí burúkú òní kan ẹ o lọ́la wa ìlú ẹ̀ṣá mi ṣọ́nbẹ́mi tájú alájí mi alájí mi adigun àpàdà sí burúkú òní kan ẹ̀ṣá mi ẹ ti ẹ̀dúró náà gbogbo ọmọ òkè ìbàdàn ní tìlẹ̀ tó kò ẹbẹ̀ ń dúpẹ́ lọ́rọ̀ ẹ̀mí ìgbà yìí ni mo mọ̀ pé èèyàn láṣọ mi àjàdí mo fún táwù mi ọ̀la níhùn mi o àpàdà sí burúkú òní kan yìí lọ́la wa ìlú ẹ̀ṣá mi gẹ́gẹ́ bí orin ọ̀rẹ́ mi ni gẹ́gẹ́ bí orin ọ̀rẹ́ mi ni kọ́láwọ́ lẹ́kọ̀ọ́ lìtì àyìnlá o ìrẹ̀lúwọ́ máa kàn lọ jẹ́ mi kọ́lá amẹ́ríkà náà mi àyìnlá dé o ó lákì ilé mọ̀kọjá ilé ilé fàdà ẹ̀ ọmọlúyọ̀lẹ̀ mọ́ màmá dúpẹ́ ṣéhùn o ọpẹ́ pàtàkì lẹ́wọ̀n ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì ajé àṣìṣe mi aláwọ aláwọ adé mi ọmọ àríṣekọ láwọ ìgbà yìí ni mo mọ pé èèyàn láṣọ mi àyíǹde tẹrin tẹrin iná bàbá iná màmá iná bàtà iná yàrá kúná láfíà kọ aláwọ àríṣekọlá kékeré ló fi bá mi tàn kó ṣébù dànù ajé àyíǹde oṣùkúrẹ́lì láàyè mo dúpẹ́ o ṣeun ọpẹ pàtàkì lọwọ ẹmí professor doctor talomoluwa rẹ o onítọhún wọn mọ òye níhun ẹ jọwọ talomoluwa ẹ gbogbo oyè mọ ọjà àmọ ìsánilé talomoluwa ẹ ọmọọmọ adébísí ìdí kan ni wọn talomoluwa ẹ fúfúta omi àjàdé o èmi ló lọrẹ mi ọlá ní mú mi ọ kárìjú kanlá kú kẹwẹ ni tí ó sunkún ẹni kábùnibùni káàbẹsẹ kọ káwọn ẹni tí ó ṣe ìdípẹ̀lẹ́ oko ní búrúburú kọ́mọ́kẹ́ni kọ́mọ́ ni ẹni tí ó kú láwọn ọmọ múbútà omi àjàdí ó ṣe ń bá bàgá ni. gbogbo ọmọlúyọlẹ ní tilẹ̀ tókó ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ alájà mi alágbà láàfin ọláìdé ọ̀dàrà ní ilẹ̀ mi ọláìdé tèmi ọmọba láìdé ìdáàbò pọ̀ lóbìnrin láìdé ìdáàbò pọ̀ lóbìnrin màmá wọ́dé ìdáàbò pọ̀ lóbìnrin láìdé ìdáàbò pọ̀ lóbìnrin agúnlẹ̀yìn ju ẹlòhùn yàn èyí fún jọwọ́ ẹlòhùn yàn kì í ṣàṣẹ́wọ́ kì í ṣe é nàbì ó fojú jẹkùn kò fi pẹ́ránjẹ́ ó yàn lókè.
kẹrẹ bí kan lè mọ pé òun á bí bèbè bí ọpẹ rẹ ó láyé ìdákúkọ lóbìnrin àwọn alákẹ́lá wà lè tọ̀lọ́ ń dá lọ́la. Bàbá lókè máa fi igun yà wá ó sàmì ó jàre ayá ti wá lókè Ìbàdàn. Alákẹ́mi láwọn lè kó pẹ́ láyé. Bàbá lókè máa fi igun yà yẹn kárẹ́ ọmọba. Ọpẹ pàtàkì lọ́wọ́ àbúrò mi náírà bọ́ọ̀dì tó ń jẹ kúdíkúdí. Òbí ń jà rárá lọ́dọ̀ ọmọ olúbísí bísí lọ́lùmí ọmọlélúwàdàn ò ṣeun. Àyìndé wáyìrù máa fi igun yà wá sàmì ó ṣeun ọmọọba. Gbogbo mo lè yọ̀ lè rí tilẹ̀ tó kò. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà bámúbámú ẹ̀yin lóbìsí ìkirú Àyìndé. Sí ìkirú mi o ọlọ́ládé Ìbàdàn mọ́ olùyọ̀lẹ̀ níbi olè gbé ń járe oníhùn Àyìndé rí. Ọjọ́ ẹni mo jù bàbá lágbà kí n tó máa ṣeré Àyìndé adé. Kí a ṣẹ́gun ṣẹ́gẹ̀rẹ̀ màmá ń kọ́.
se kurati soro haji kabiru tolohun dalala ali ulama u wa satun le ambi ai ade mi aburo e nko baba loke ma fi ku ya e sa o ma nde jare mbadun kare o mo ba ha pa da si buruku ni koyin lola waidu loke jare o jare
Yeah.
Oh, my God.
Olorun oba ni o ti de wori sa o ira isa uru le ti omi owo ni le wa ase omo de o gbodo mi fi o tori mo lo ari baro mo to do wo lojo kan a o fi sile folohun amokomode na o rati pe lojo ojo kan o na adagba moroye baba house go mi won na lo siki adije adije siki siki lolu mo lolu wado oni temi eja na mosito katina bileda siki ru lo omo lala omo bani alaula ti bu won na wo olùyọlọ́lẹ̀ àbúrò àyíǹde síkìrù bàbá lókè má fi ìkúyà wà sámi aláwùlà ti fún màlá ọ̀màlá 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 aláwùlà ti fún ọ̀màlá gbàdá ọkọ̀ mọ̀ jílẹ̀.
Fayọ̀lé olójú bọ̀ ni ó ṣe lọ́mọge. Fayọ̀lé oníjòròjà ni lọ́mọge. Ọkọ bí sí bébí mi àjàmọ́ àjẹ́ òbí ẹni lọ́mọ barista o balógun ló tó ń dáwà o àìdé o. Bàbá kan ìsọ́lá tó ń jẹ́ Bashiru mi o. Ṣòǹbà mi tọ́jú sí kiri ìwẹ̀rà yìí dé. Bàbá lókè kó má fi kú yàwá ṣòǹbà mi tọ́jú bọ́lá bọ́lá. Ẹ̀gbọ́n ẹnjíníà oríyọmi ooo. Ọkọ bí sí bébí mi àjàmọ́ ẹ̀jẹ̀ ìdí ẹni Bashiru o. Bashiru bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ lóye. Ọbẹ̀ lóye, ọbẹ̀ lóye. Bí sí bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ lóye. Ọbẹ̀ lóye, ọbẹ̀ lóye. Bó ṣe ń ṣe ìyàwó ẹ̀bọ̀ ọkọ ẹ̀ lóye. Bàbá ọ̀gá bó ṣe ń ṣe jọ́ bóyìnbó ẹ̀ bí ìyá gan. Ẹ̀bẹ̀ wà bí ìyá gan. Bí sí bó ṣe ń ṣe alájíyà ìdé o. Àdìbà ṣe rú lóye. Bó ṣe ń ṣe Bashiru yìí o. Ìṣẹ́ alájà lóye. Bọ́dà kan ìṣọ́lá ọlọ́ya. Bọ́dà kan ìṣọ́lá ọlọ́ya. Bọ́dà kan ìṣọ́lá ọlọ́ya. Ọlọ́run kọ́dọ̀ ọmọ náà ṣùgbọ́n ṣáàmì. Ọmọ rẹ̀ ló kọ sẹ́wọ́n lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ awé lọ́rùn bí tèrèlú ẹlẹ́yin ju ẹ̀kẹ́ mi kẹ́kẹ́ mi tọ̀ dára ní ilẹ̀ ìjọ ọ̀la. Ọ̀la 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 ọ̀dára ní ilẹ̀ ìjọ ọ̀la ìyẹ̀dẹ̀ yó. Gbígbé ló gbé dòde bisí bisí bisí. Gbígbé ló gbé dòde bisí bisí bisí. Bisí bisí bisí. Ayá ayé Bashiru. Ayá ayé Bashiru. Bisí bisí bisí. Bisí bisí bisí. Bisí bisí bisí. Lámìdí máa wó lẹ́mọ abàrà wà ní odúlá ń wà mí o. Ọmọ rodu la wa mi o. Èmi ló lọ́rẹ̀ mi ọmọ rodu la wa. Lọ́lọ́pàá roní fàájì ni mo bẹ́rí bẹ́rí. Mo dúró wa tẹ̀sán. Ọkọ bí sí bébí ròyìnbó Nàìjíríà ní àwẹ̀sì mi o Lámìdí o. Jọ̀rọ̀ ìjagun mọ́lù ẹkùn kalẹ̀ o. Ẹbí ló làbúrò mi àjíbádé. Odù là ń wá ẹbá mi kí Lámìdí mi o. Olówó oúnjẹ, olówó kọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ fọ́wọ́. Lúlẹ̀ ń wá bá ń pọ́ lọ́la tó lọ́la ń jẹ́. Ọlọ́la kọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ fọ́wọ́. Olówó kọ̀ọ̀kọ̀ kí ọ bá lọ fọ́wọ́ bá olówó òjò olówó lọ. Aladé ọdé máa wọlé mọ́ra bá bàbá bẹ́ńtà.
susu. Ta lo le mo po bi olomo ko wa wi o. Agbaje lo la mi sa fuji baba oba wa si wo. Bajẹ lai lai chon taju bajoro adebisi adesoya adebisi chon taju taju dini alade oba ni ma sawo lolu yale o chon taju ra saki bi santa obi ja ara alodo olubise tele e de saga mo mo ti ba e lo lojo to ti pe ro ba la ja ko mo jo are mba we a mo se soja are mba we a mo se soja are mba are mba are mba soso ade bisi bi o ade soya o alaji kamaru o